qui s'aiment dans ce travail. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم كلنا على هدي الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لعلكم تتقون.
ibi ti ya ba ke wade en tan so fun wa ni pe abi ta fe ko ye wa ni pe kama kutiba ala alladhina min qablikum ye ba se ko si wa so si wa ju awon to awon to saju ni ama pe ju wa a pe ju e ta mu wa yen pelu pe alquran lo soro àwọn tó ṣáájú ó pàtàkì àwọn tó ṣáájú fún ànẹ́gbà muhammad ìdí tàbí gbáhàn tí ó tàbí gbé wọn dìde wọn lóòótọ́ láwọn tó ṣáájú lẹ́yìn pé wọ́n lóòótọ́ wọ́n jẹ́ ànẹ́bì àwọn kan wá wà nù wọn ta ṣe ní òjíṣẹ́ ká mọ̀ tán àwọn wọ̀nyí ká mọ̀ ń pa wọn òun láàfin tó ìgbésẹ̀ ayé wa yóò sì dá ká máa sọ̀tàn àwọn tó ti lọ nínú wa náà nínú àwọn àfáà tó ti lọ ká lè mọ̀ wọ́n bá àbá mọ̀ wọ́n wọ́n máa fi dúdú pé funfun fún wa wọ́n sì gbé nǹkan tí ò dálé wa lọ́wọ́ a ní bàbàrà àwọn àfáà wọ̀nyí àfáà alálà àfáà alá máa bàbàrà àwọn tó jẹ́ tí wáyé à ní bàbàrà àwọn tá àbá kankan ìdí nìyí olùlẹ́sàbẹ̀ àkílẹ̀ nù olùsọ̀bẹ̀ sọ́lẹ̀ ọ̀dà àkílẹ̀ pàtàkì àkílẹ̀ pàtàkì sọ́lẹ̀ rẹ̀ wọ́n máa wá àbára máa ń tọ́bù lọ́wọ́ àtọ́bà àbára rẹ̀ láàrùn rẹ̀ ọmọ̀tàn àwọn tó ti lọ sẹ́bí ìsáàdì má kàákó èèyàn ilẹ̀ tí ó mọ̀ náà tó ti lọ má kàákó èèyàn kìí ṣe èèyàn wọ́n láàá tèlé má kàákó onílà akáyè mọ̀ láyé tàbí àti sọ̀lẹ́rẹ́ tí ó bá mọ̀tàn àwọn tó ti lọ tó ṣáájú tí ó mọ̀ má kàákó èèyàn ẹni tí ó bá mọ̀tàn wọ́n mọ̀ wá àkọ́bá rà má pọ̀bù lọ́wọ́ ọlọ́bà àbára ní àwọn olè mẹ́rin bá mọ ìtàn àwọn tó ti lọ bọ́mọ kékeré bá ń pàtàn tó ń sọ̀tàn àwọn tó jù lọ àbọ́fà àmẹ́rẹ́ ìlà òkú wọ́n ma ká ipé àgbàlagbà ni ọmọ kékeré tó máa ń pàtàkì àwọn tó ti lọ ẹ má fòbí ọmọdé ìwò má àgbàlagbà ni àlọ́fà àmàlàyé ọmọdé àtọ́fà àmàlàyé ọmọdé nílùú kọ̀ọ̀kan kálukú ló láàfà lọ́lá àfáà
ni Nigeria niye ni Nigeria lapapo lodidi Nigeria lapapo lodidi wa ti be ta ko si Saudia to wa ti de ko si lu to nje Saudia ko si lu to nje Saudia 1928 ni lu to nje Saudia le se bere ni lu to nje Saudia se bere Hijaz Hijaz la nabi mama la nabi mama awon melo ni le larba awon melo ni le larba biladul arab ile larba se tuksam ila khamsat aqsam maro ni won pe si ipo jo ye atabi ka nabi to de ka nabi to de eta nabi bani e eta nabi bani e atihama la koko an-najid elekeji al-arud elekeja al-yaman elekeji ewo ni karun al-hijaz marun na ni won marun ni won ko isi an pin lu an se ke awon mararun yi lo nje al-arabul aqha awon marun yi awon nje la ba wa gidi awon gangan ni la ba wa gidi wa kuro lori won to ba ko lori won odi al-arabul mustaraba larbawa to di larbawa to ba ko lori won yani pe ki ise larbawa tele ise larbawa tele wa di larbawa wa di larbawa wa di larbawa ayalo fun awon ta fe ka won yi ayalo fun awon ta baba wa fe ka won yi mo fe bo ja se pe anabi ismail o se pe anabi ismail al arabul mustarabalu larbawa ka so di larbawa ni ama o si we sunu awon akaha o wa si we si awon larbawa gidi awon jurihumu awon jurihumu awon larbawa gidi ni awon larbawa gidi ni لو فيني بناني بيت خلقون وبيت لإلهي مدى الدهر من سابق ذكرم ملائكة آدم ثم شيس خليل أمالقة جرهم قصي قريش ونجل صبير وحجاج من بعدهم يعلم àwọn tó kọ́ kàába tá a mọ̀ sílé olúwa tá a ń lọ ẹ̀ wọ́n ti kọ́ kalẹ̀ àwọn tó wá kọ́ dégbàdégbà àwọn ẹ̀dá kan mọ́ àwọn yẹn lé min sabi kini yukuramu ninu awon to ti saju malaika to ni adamu usun masiso awon to koko ko malaika ni won
awon to gogo ko ka ba malaika ni won ni baitul mamur ni baitul mamur won rokirikae ti rokirika ti e to rokirika ka ba ko to esin ko lodo olohun ko to esin to le gbojule bi pe o ti se nkan pataki to ra won to nse ti won da kenjo kan awon wa leyin e malaika tonu adam malaika la koko a nabi adam lele keji from mashisu oko anabi shis kaliluna ma liqatun durhum o pare ile pare o wa ku khalilun anabi ibrahim ni to fi ni wa idh bawana li ibrahim makana al bayt ajuwele ibi to wa ogangan ibi to wa fun ibrahim yẹni pe ko o ti fẹ parẹ o ti parẹ ko mọ kii si sọmọ bẹ awa ni kokọ awa ṣapejuwe bẹ fun ẹni tí mo fẹ fayọ ń bẹ ni pe amalikotun àwọn tó kọ lẹyìn ibrahim lo ma ra awon ameliku awon ameliku yen awon won lu oke won fi n gbe ile awon ameliku yen won ma lu oke lati fi gbe ile won lu oke won da oke lu lati fi gbe ile lára òkè wọ́n gbé ilé wọn lára òkè ńláńlá ìgbẹ̀ ni wọ́n ti ń fọwọ́ ara wọn yọ tí wọ́n ti wá ìrọ̀lẹ́ jáde omi rán ni wọ́n so ìyẹn àwọn ajùrìhúmù yẹn là nẹ́bí ismail bá ibẹ̀ ló ti fẹ́ yàwó àkọ́kọ́ tá nẹ́bí ibrahim dé tí ó tọ́jú bàbá ọkọ ẹ̀ tí bàbá ọkọ wá ní ọkọ ẹ̀ ń kọ́ kò sí nílé ó lọ òde oko afẹ́ dẹ́dẹ́ kò sí nílé kò sì ṣáájú bàbá yìí kò mọ̀ tọ́jú ṣe tọ́kọ̀ ẹ bá ti dé sọ fún yín pé ẹnu ọ̀nà yìí kò dáa ó pàdà ẹnu ọ̀nà yìí kò dáa wọ́n ran iṣẹ́ òun náà náà ran iṣẹ́ sọ yín fátúlù múta lámìs òun náà ni wọ́n ran iṣẹ́ wọ́n pàrọ̀ òun mọ́ pé lọ́wọ́ bàjẹ́ ó sì mọ́ nígbà tọkọ dé tó à ọ̀dà wọn ti gbọ́ ló bá fi kọ́ jùrìhúmù ni ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ jùrìhúmù yà lòun náà nígbà tí bá bó dé lẹ́lẹ́ẹ̀kejì ọba kò bọ́mọ ẹ̀ lé ọkọ rẹ ń kọ́ olùkọ́dẹ ọ̀dà tó bá dé gbogbo ajò tó ṣe fún bàbá ọkọ̀ obìnrin dáadáa lè lé
so fun yi pe enu ona re yi o ko ma yi pada enu re le da o ma yo si o ma pon le se bo se fe juro mi juro mi ya meji nu bo se fe juro mi ya meji ni e en da fe fa yo nbe ni pe o ko re se yo wa ni o so le sayun baba baba ne baba to bi baba ne bi inu awon to to bile to nje Quraysh oni ko sayun wa ensom lei na ni gbogbo awon Quraysh wa papo wa na ti ko Zubair ati omo Zubair wa hanja to me bade yolamu mai na wa ni Hajjaj awon ta kani ngba awon ta wi en ta fe fa yo nbe ni pe juruhumu ni won ko ni won wa nbe juruhumi ya ni yawo al-arabul aqha ati al-arabul musta'araba al-arabul musta'araba anabi ismail amo ti kuro lori be o ti dilarba awon ta ma pe ni al-arabul musta'araba masari je ko awon egyptian won je awon karteajini yin ni Libya won je kan awon karteajini yin tojini tojini yin kon tojini yin kon karteajians aha awon ni Libya awon Phoenicians ti won wa ni Lubnan awon Phoenicians to wa ni Lubnan Lubnan Lebanon mo se ri ni awon yoku ata awon yoku Arabul Aqha wal Arabul Musaraba wal Arabul Ba'ida al-arabu al-ba'ida awon to ti parenu ni awon larba wa ta ri mo so awon awon la awon ta ta n pe larba wa ri to yeso bi ni sane wala abadi beni pe awon sudia afa wa nbe awon sudia afa wa nbe jemba ni sudia ko lo nje olohun gan o ti e fowo si olohun gan o ti e fowo si baba ni sudia lo je Ọlọ́run ò fọwọ́ sí. Ọlọ́run ò fọwọ́ sí. Kò sí bí tí Islam ti ní ajẹ ọba. Kò sí bí tí Islam ti ní ajẹ ọba. Ọba yẹn ò wá ní jẹ́ orúkọ ẹ̀. Ìlú ò wá ní jẹ́ orúkọ ìlú mọ́. Yóò wá dorúkọ ọba. Ọba yẹn ò wá ní jẹ́ orúkọ ẹ̀. Yóò ní jẹ́ orúkọ ìlú mọ́. Yóò wá jẹ́ orúkọ ọba. Foto ma jesu dia foto ma jesu dia tin je nkan kan
o ti n jẹ kankan. Àwọn wa ni sùdíà yẹn. Abdulrahman bin Saud. Abdulrahman bin Saud. Bun Saud. Orúkọ ẹ̀. Òun ni ó di Saudiya. Bun Saud, òun ló di Saudiya. Orúkọ èèyàn ni. Orúkọ èèyàn ni. Ẹ sọ lú mi tó jẹ́ orúkọ èèyàn bẹ́ẹ̀ láyé. Ẹ sọ ìlú mi tó jẹ́ orúkọ èèyàn bẹ́ẹ̀ láyé. Orúkọ ìlú. Orúkọ èèyàn dorúkọ ìlú. Tí orúkọ èèyàn wá di orúkọ ìlú, ẹ sọ lú mi. England wọ́n jọba ńbẹ. England wọ́n jọba ńbẹ. Kò ń so orúkọ èèyàn. Kì í ṣe orúkọ èèyàn. Germany wọ́n tẹ́lẹ̀ wọ́n jọba. Germany tẹ́lẹ̀ wọ́n jọba. France tẹ́lẹ̀ wọ́n jọba. France tẹ́lẹ̀ wọ́n jọba. Kò sí orúkọ èèyàn ńbẹ. Kò sí orúkọ èèyàn ńbẹ. Tàbá kọjá sísàlẹ̀ níbí yìí náà. Tàbá dé Maghrib. Tàbá dé Maghrib. Al-Maghrib la Arabi. Al-Maghrib la Arabi. Morocco. Morocco. Wọ́n jọba. Wọ́n jọba. Morocco yìí ṣe orúkọ èèyàn. Morocco kìí ṣe orúkọ èèyàn. Orúkọ ìlú ni. Orúkọ ìlú ni. Al-Mamlakatul Maghribiyya. Al-Mamlakatul Maghribiyya. Ǹjẹ́ gbọ́ ni? Ǹjẹ́ gbọ́ ni yẹn. Ṣíwájú kí Masari tó di Republic. Ṣíwájú kí Masari tó di Republic. Ṣíwájú kí Masari tó di Republic. Wọ́n jọba ń bẹ̀. Wọ́n jọba ń bẹ̀. Maliku Fuad. Maliku Fuad. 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 Arabo ni ẹ. Fuad. Àwọn yẹn. Àwọn yẹn. Wọ́n jẹ ọba. Wọ́n jẹ ọba. Àmúrúkọ ọmọkọ ni orúkọ ìlú ń jẹ. Àmúrúkọ ọmọkọ ni orúkọ ìlú ń jẹ. A máa wá kà lọ bẹ́ẹ̀. A máa kà. A máa kà lọ bẹ́ẹ̀. Ó já sí pé orúkọ àwọn èèyàn ni. Wọ́n máa jẹ orúkọ ìlú. Orúkọ ọba kò ní padà bí orúkọ ìlú. Àwa ni ó da. Ó ti di. A ti gbà bẹ̀. A ti gbà bẹ̀. Ẹ jẹ́. Ẹ jẹ́. Wọ́n láàfà ń bẹ̀. Wọ́n ní àfà bẹ̀. Àfà tí wọ́n ní ń bẹ̀ yìí. Àfà tí wọ́n ní Saudi yìí. Táwa ò bá mọ ti wá. Táwa ò bá mọ ti wá. Tá a mọ̀ tán wọn. Tá a mọ̀ tán wọn. Àwọn àfà yẹn la máa pọ́nlé. Àwọn àfà àti Saudi la máa wá pọ́nlé. Tá a mọ̀ tán wọn. Tá a mọ̀ tán wọn àfà àti wá. Táwọn bá ti dé náà ti ní Ṣèmínú sọ kí nìkan. Ṣèmínú. Táwọn bá ti ní Ṣèmínú sọ kí nìkan. Ṣèmínú náà la máa wí. Wọ́n tún máa fi láǹfà wọn. A sì máa kọ̀ dásà wọn. A tún máa wá fọ̀ wọ́n mọ́. Tiwa ń kọ́ tí ẹ ń kọ́. Tí ẹ ń kọ́ tiwa ń kọ́. Tìlú tí ẹ kọ̀ọ̀kan ń kọ́. Tó bá pọ́n àfáàlú rẹ̀ lé. Tó bá pọ́n àfáàlú rẹ̀ lé. Wọ́n ní òun ṣe bọ́. Wọ́n ní òun ṣe bọ́ tó bá pọ́n àfáàlú rẹ̀ lé. Ẹ? Ayé àkùnrin ẹ̀ ni yóò.
tan de gbele won lowo ni ohun ti won gbele won lowo ni ngba ti kan to jade ati nkan ti won ko won kan pa afa won won mo npe won mo npa afa won ngba de nkan gbele won lowo won na ni won bere si ran ليس بإنسان ليس بإنسان ولا عاقل من لا يعترف بصدره ومن هو أكبر من قبله أضاف عمالي عمري nisin awon wo lawon afa wa nisin awon wa ni awon afa ti wa ile wa to ye ka mo npa won to ye ti a mo nipa won papa julo gbogbo awon omo to wa lowo nile kiu papa julo gbogbo awon omo to wa lowo nile kiu oye kan mo oye ti won mo won taba pe o baba se tira kan se adam ko tira kan oko elomiyan ti o fe ke motan won to ti koja elomi ti o fe ke motan won to ti koja bele o le moto teni bele to wa fu wa ma fa teni won ma so ma pe ah se wa adam yi safa won ma so pe se adam yi safa tori itan lo npa nitori itan lo npa ki la alqurani so fun e ki la alqurani so fun e o patan anabi yaqub o patan anabi ibrahim o patan musa o patan isa o patan anabi yusuf o so pe quran iwe tan ni o so pe quran iwe tan ni gba to pa to gba wa na bi to ti lo ta na bi o ba laye o wa so pe quran iwe tan ni o wa ni se ada mo pa tan ni o fe ke mo o fe ke mo ni ti won a fi gbe role yin lowo ti won wa fi gbe ile ki role yin lowo ni ijo alamisi ni ojo alamisi ngba ta fe dide ngba ta fe dide ta to dide yen mo ni itan itan japa ti yen ni bo itan japa ti yen ni bo lopolopo ko sinu social media ni isin ti won lawon patan lọpọlọpọ kó sínú social media ní ìsìn tán ní àwọn ń pàtàn. Wọ́n máa pàtàn Yorùbá. Wọ́n máa pàtàn Yorùbá. Tí wọ́n bá wá sọ̀kan wọn yẹn rárá bẹ́ẹ̀ kọ́ lórí. Báwo lórí? Báwo lórí? Sọ bí ti ẹ ti rí. Sọ bí ti ẹ ti ṣe rí. Ká wá gbé sínú làákàyè. Ká wá gbé sínú làákàyè. Kí wọ́n wá kí ọ̀pá bọ̀. Kí wọ́n wá kí ọ̀pá bọ̀. Ka yọ mythology kuro. Ka yọ mythology kuro. Ka wa mu nkan ti o seku. Ka wa mu ti o wa seku. Aye o ti lo mythology mo. Aye o ti lo mythology mo. Ni sakade gbogbo Iran, Persian. Gbogbo Persian. Awọn naa ni mythology. Awọn naa ni mythology. Gilgamesh. Gilgamesh. O ni mythology won. O ni mythology ti won. Iye ti di tan to ti pe. O ti di tan to ti pe. Won ti ha kuro. Won ti ha kuro. Won ti gbe itan bi Iran se bi awon Persians se bere taara. Bi Persians se bere taara, won ti gbe yen wa. Won ti yo mythology yen. Won ti yo mythology yen, won ti yo kuro.
ìyẹn ni wọ́n wá jókòó tì. Ìyẹn ló wá jókòó tì. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ kíní kan ìtàn Yorùbá. Ní kíní Lékìtì. Lékìtì. Nígbà táwọn Ìbàdàn dìde ogun. Nígbà táwọn Ìbàdàn dìde ogun. Sọ́jà 400,000. 400,000. 400,000. Sọ́jà. Sọ́jà. Òun ni wọ́n pa, ni wọ́n kó lọ sógun. Ni wọ́n kó lọ sógun. Èèyàn mélòó ni wọ́n jọ́nà. Nígbà náà lọ́wọ́ èèyàn mélòó ni wọ́n kó 400,000 èèyàn kó lọ sógun. Èèyàn ló pè. Èèyàn mélòó ló wà kú. Èèyàn mélòó ló kú. Èèyàn mélòó ló wà kú. Àwọn criticism. Àwọn criticism. Tí wọ́n máa ń tọwọ́ bọ ìtàn nìyẹn tí ó fi kúrò ní story. Wọ́n máa ń tọwọ́ bọ ìtàn nìyẹn tí ó fi wá kúrò ní story. Yóò fi di history. Tí ó fi wá padà di history. History yẹn náà high story nìyẹn. History yẹn ni wọ́n tó jẹ́ pé high story nìyẹn. High story náà ló di history. Àwọn tó ń pàtàn yẹn. Àwọn tó ń pàtàn. Nǹkan méjì ni. Nǹkan méjì ni. Àìtútàn yẹn ṣe. Àìtútàn yẹn ṣe. Ení. Ení. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ń pàtàn yẹn láti dá wàhálà lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ń pàtàn yẹn láti dá wàhálà sílẹ̀. Fúlàní o, wọ́n ti já lubì kan o, wọ́n ti ṣe kíní o. Fúlàní mélòó kí òṣèlú tó dé. Kí òṣèlú tó dé. Fúlàní wà lára wa. Fúlàní wà ní ara wa. Ìgbà tí Buhari ó di kíní. Mi è ṣe Fúlàní kọ́kọ́ lọ gbà yẹn náà. Bàbá o, bàbá kìí ṣe Fúlàní. Kódà mi tán mọ́ wọn. Kódà bàbá wa ò tán mọ́ wọn. Yorùbá pọ́n ń belé. Yorùbá pọ́n ń belé ni bàbá wa. Òun ni Yorùbá Ọ̀yọ́. Yorùbá Ọ̀yọ́. Ìyá mi Ìbàdàn sí ni. Ìyá bàbá wa Ìbàdàn ni wọ́n. Ìyá ìyá rẹ̀ Ẹ̀gbá. Ìyá ìyá wọn Ẹ̀gbá. Bàbá kì í ṣe Fúlàní, Fúlàní ó sì tó fún ọmọ bàbá support wọn. So, èyí tá a fẹ́ fi dá kalẹ̀ nǹkan tó wà láàrin wa tẹ́lẹ̀ àti ìjọ wà tẹ́lẹ̀. Àti ìjọ wà tẹ́lẹ̀ pẹ̀lú Fúlàní. Kò síjà. Kò síjà. Kò sí kíní, nígbà tó ṣèlú dé. Nígbà tí ó ṣèlú dé. Òun ni gbogbo rán dandan yìí. Òun ni gbogbo rán dandan yìí. Fúlàní ó ti lọ, wọ́n ti kó wọn lẹ́rú, wọ́n ṣe ń lo ìlú tiẹ̀. Wọ́n ṣe ń lo ìlú tiẹ̀. Tí Fúlàní wá wá ìlú ẹ̀. Tí Fúlàní wá wá ìlú ẹ̀. Tó ń gbéyàn. Tó wà ní gbogbo èèyàn. Ó jìyàn gbé. Tí ò bá lọ́wọ́ ara lé nú. Tí ò bá ní ọwọ́ ara lé nú. Ara ata kò ń mọ. Tí ó bá ṣe ọwọ́ ara lé nú, ara ata ò lè mọ sàárẹ̀ afọ́jú. Wọ́n pàtàn fún ni. Àwọn tó ń dá lẹ̀ ní. Àwọn tó ń dá lẹ̀ ní yìí. Kí wọ́n sinmi gbogbo rọ́dán rọ́dán. Gbogbo rọ́dán rọ́dán yẹ sinmi ẹ̀. Nígbà tí wọ́n tún wá pàtàn.
wọ́n láwọn àfá ilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn àfá ilẹ̀ Yorùbá. Ìlú kan nílẹ̀ Yorùbá ń bí. Ìlú kan nílẹ̀ Yorùbá ń bí. Àfá méjì ni wọ́n lè darúkọ. Àfá méjì ni wọ́n lè darúkọ. Níwò. Níwò. Ìwò sì ti di Islam ti wà ń bẹ̀ kó tó di pé ìlọrin dé. Islam ti wà ń bẹ̀ kó tó di pé ìlọrin dé. Ìyẹn irọ́ ni. Ìtàn irọ́ ni. Story ni. Àfá lọrin. Ló wọ ìlú wọn tí wọ́n ń pè tó fi ṣàdúà fọ bá bẹ̀. Àfá lọ ló wọ bẹ̀. Tó jẹ́ ọba kẹfẹ́rí. Tán fi sọ ọmọ ẹ̀ ní Ọlámúye. Wọ́n fi sọ ọmọ ẹ̀ ní Ọlámúye. Ọlámúye. Àfá lọrin ló bẹ lọ́hùn fún wọn nílọrin ní Ìwò. Tìmẹ́dẹ́. Ọba tìmẹ́dẹ́. Nílù ẹdẹ. Islam ti wọbẹ̀ kó tó wọ̀ ìlú Ìwò. Wọ́n sì ti ní ọba. Tó jásí pé ọba ni mùsùlùmí ni. Òun ni Habibu lágújú. Sódi méjì. Àfá mélòó ló wà ní ìwò? Nígbà tí ó pìtàn máa pìtàn. Àfá ilé ami. Ilé ami yẹn, Mahali ami. Òun làfá mi yẹn. Sọmọ kéwẹ̀ fún wa. Assignment ti pín tó wà lẹ̀. Tíra tó ṣe. Sọ fún wa. Èébúkọ́ o. Ìtàn ni. Ọ̀fẹ́ sọ̀tàn wa. Ó máa sọ ìlọrin. Níbo ni wọ́n mọ̀ tó ń jẹ́ lọrin? Àwọn olómọ̀ nílọrin. Ó mọ̀ tán lú rẹ tán. Ó fẹ́ pàtàn lọrin. Olùkọ́ àgbà. Àfá ni. Olùkọ́ àgbà. Sọ irú àfá wo ni. Sọmọ kéwú ẹ̀. Tó lámilaka.
ko wa so ise owo ti won se kale ti rawo ni won se kale ko wa so se owo ti won se kale ti rawo ni won se kale awon won yi lo wa lo pitan an so fun won pe ah ko da gugu ti ra ti won ni bi to po de ikan je gugu e oh ikan to je gugu e yen ikan to je gugu ti ra yen ta fi ro ri pa e ta fi ri ori pa re ballo koja lo ash mama ash wa lori e o ai wa lori e tasiko bo wa bato tasiko bato a continue a continue lola pelu ogu olo lola pelu ogu olo olorun so atayo olorun so atayo la omo wa akaba ma fa awon wa yi won awon iran afa afa category afa la nka gbogbo won si category afa la nka gbogbo won si awon afa wa to ya si pe afa ni amo oni ti bi ni oni ti bi ni afa ni elomi amo oni segun ni tibu o tun yato so ni segun o fi yato si oni segun o han tu o jawe afani yes afani ran kan ninu afani iran afani wa to ja si pe onite subani ira afani wa to je pe onite subani afani ira afani wa to ja si pe oni wa si lasan ni afani ira afani wa to ja si pe ka ko mo ni ke wu wala ira afani wa to pe ka ko mo ni ke wu wala afani gbogbo awon won yi eni ti o ba mo won yo pe afa yo pe gbogbo won la afa gbogbo won na lawa na o pe ni afa ebo gbogbo won la pe ni afa nje bi teni to n ko tira ba joko ẹni tó ń kọtíra ẹni tó bá jókòó ṣáfọ́ ní tẹ́tì bíbù lè jókòó sọ́dọ̀ ẹ̀ ṣáfá ti ṣe òsò lè jókòó sọ́dọ̀ ẹ̀ a lè categorize wọn ní kankan náà ṣáwá lè categorize wọn pé kankan náà jọ ni wọ́n afa oni wa si pẹlu afa to n kọtira afa la meji nja le fi won wara won batima won niyen sire ki so
tawa ba nsoro amon ka tanso ta ba nsoro amon tanso embati mutawalli sharawi mutawalli sharawi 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 afani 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 Iba to jade lase ari Iba to jade ni ase ari Daraja makbula loba Daraja makbula makbula loba Ordinary pass Ordinary pass Loba jade lase ari Iba to jade ni ase ari To ba jade lase ari To ba jade ni ase ari Nkan to ba jade ni Ordinary pass to ba jade ni ase ari Au moins excellent, you. Au moins excellent. Au moins. Hein? Au moins very good. Au moins very good. Au moins good. Au moins good. Allah. Allah. Ordinary pass. Ordinary pass. Je wazirul awqaf wa fi je wazirul awqaf o je minister of endowment o je minister of endowment on dere gbogbo maslashi wa on dere gbogbo maslashi wa gbogbo maslashi egypt patapata gbogbo maslashi egypt patapata on dere lo wa Imawashi tefsiri. Omawashi tefsiri. Tefsiri ni gbogbo ojo jima jima. Amawashi tefsiri ni gbogbo ojo jima jima. Ni Masjid Hussein. Ni Masjid Hussein. Toba bere tefsiri. Toba bere tefsiri. Gbogbo awon to gba doctor. Gbogbo awon to gba doctor. Wọ́n wá pè sí iwájú báyìí. Wọ́n wá pè sí iwájú. Tẹ̀síìrì ẹ̀ ni wọ́n ń gbọ́. Tẹ̀síìrì ẹ̀ ni wọ́n ń gbọ́. Àwọn tó gba dókítà, tó gba pòfẹ́sọ̀, tó gba gbogbo ẹ̀. Wọ́n wá jókòó síwájú ẹ̀ nítorí pé ó náírà pàṣẹ tó bá jáde. Wọ́n jókòó síwájú ẹ̀ wọ́n máa gbọ́ tẹ̀síìrì ẹ̀. Gbogbo tíra tó wá ṣe. Gbogbo tíra tó ṣe. Òun kọ ló kọ. Òun kọ ló kọ. Ṣe láwọn professor doctor tí wọ́n wà wájú ẹ̀. Àwọn professor doctor tó wà wájú ẹ̀ yẹn. Àwọn ni wọ́n ń kọ́. Èyí tí wọ́n gbọ́ lẹ́nu ẹ̀. Òun làwọn ń kọ́ kalẹ̀. Òun làwọn ń kọ́ kalẹ̀. Wọ́n bá ṣe tán orúkọ ẹ̀ ni wọ́n máa gbé síbẹ̀. Ọmọ wa kọ gbogbo tó sọ kalẹ̀ tán orúkọ ẹ̀ ni wọ́n wà gbé síbẹ̀. Tó fi kú kò ṣe tíra. Tó fi kú kò ṣe tíra. Kò kọ tíra báyìí. Kò kọ tíra báyìí. Àmọ́ fúnra ẹ̀. Fúnra ara rẹ̀ kò kọ tíra báyìí fúnra ara rẹ̀. Àmọ́rọ̀ tó ń sọ. Tẹ̀síìrì tó ń ṣe. Tẹ̀síìrì tó ṣe. Òun ni wọ́n sọ di tíra. Òun ni wọ́n sọ di tíra. Àfáàní. Àfáàní. Èyí tẹ̀síìrì ṣàráwí. Ẹ̀hẹ́ tẹ̀síìrì ṣàráwí. Kìnìkan. Wọ́n kọ́ ni. Wọ́n kọ́ ni òun kọ́ ló kọ́. Àfáàsì ni. Àfáàsì ni. Kò yọ kúrò láfa. Kò yọ kúrò ní àfa. Àfa àti gbogbo ayé mọ̀ ni. Àfa àti gbogbo ayé mọ̀ ni. So ìran kan ni ẹ. Ìran kan ni ẹ.
ninu afa ninu afa Sheikh Adam Sheikh Adam ohun lo je amo opolopo afa baba wa Sheikh Adam lo je ka mo opolopo afa nile yoruba bi o da nile hausa o da nile hausa o da ni Senegal o da ni Senegal o da ni Ghana o da ni Ghana baba Sheikh Adam lo je ka mo o mo wa afa Kama aye se so lu masari mi. Tabi ma wa so lu masari mi. Olorun da baba. Ki se pe tori ko je baba mi. Ki se pe ko je baba wa mi. O da o che che pe be. O da pe be. Lopo o ti le mo. Wo pe wo. To ba kon ti e tan wa so nkan ti ti e se o ba kon ti e tan wa so ti ti e se o kari aye Sheikh Adam lo je ka mo Sheikh Adam lo je ka mo ipe gbogbo afa o lopolopo afa wa nle Yoruba yi afa wa nle Yoruba yi Sheikh Adam lo je ka mo won ko kale won ko kale gbogbo àwọn àfá tí wọ́n ń wí gbogbo àwọn àfá tí wọ́n wí yìí àwọn ò ṣe tíra àwọn ò ṣe tíra síbẹ̀síbẹ̀ bàbá ò fojú yẹpẹrẹ wọn síbẹ̀síbẹ̀ bàbá ṣùgbọ́n àwọn ò fojú yẹpẹrẹ wọn wọ́n dárúkọ wọn wọ́n gbé orúkọ wọn wọ́n zikuru filiki tábí wọ́n zikuru filiki tábí tálùkúrá ni wí yẹn àwọn wà lò bàbá ṣe àdá mọ̀ wá lò ó ìdárúkọ ẹni báyìí ìdárúkọ ẹni báyìí ìdárúkọ ẹni báyìí bàbá ṣe àdá mọ̀ wá lò ó ṣe lára bẹ̀rẹ̀ sí dárúkọ àfá báyìí ní báyìí lówà tó ṣe ní iṣẹ́ tó ṣe nìyí wọ́n jẹ́ ká mọ̀ gbogbo wọn bẹ́ẹ̀. sọ wọn á dárúkọ àfá mi tẹlomi ò bá ti gbàgbé táwa yóò ní báwo nípa wọn àwọn tó ṣáájú wa tán ní báwo nípa wọn àwọn tó ṣáájú wa tí wọn ò ní báwo nípa wọn wọn hu jáde bàbá ṣe ta lẹ́nu hu jáde wọn kọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n pàtàkì nípa rẹ̀ bá ń lọ nù nasim sọba lọ́nù nasim sọba نسيم الصبا في أخبار الإسلام أخبار الإسلام وعلماء علماء علماء أوافا لا يوبا دم ساني الكشناوي òhun ló ṣe akhbarul azharu ruba fi akhbari biladi yoruba azharu ruba fi akhbari biladi yoruba orí pàṣírà yẹn wà parẹ́ kò sí mọ́ bàbá ló wá gbé jáde ibà ẹnìkan tó ń pè ń dá mẹ́sà ni òun ló ṣe tíra báyìí tó fi sọ̀rọ̀ àwọn àfà nílẹ̀ yorùbá àìrímọ̀yẹn ẹ jẹ́ kémi ṣe nasimu sọba bóyá nítorí akhbaru azharu ruba yẹn òdòdó orí òkìtì tí ò bá rómi mọ́ ó lè gbẹ bóyá yẹn ni ò di arí mọ́ ó gbẹ
dáàfin imọ́. So èyí tẹ́mi fẹ́ kọ yìí ẹ jẹ́ ń pè ní Nasimu Sọ̀bá atẹ́gùn fẹ́ẹ́rẹ́ tó ń fẹ́ láàárọ̀. Ọlọ́mọ làhásùtù máa fi àlàmì kútùbìlì yẹ ò mọ́. Nígbà tí mo ṣàkíyèsí nǹkan tó pọ̀ nínú àwọn tíra. Nínú àlàmì kútùbì àbí yẹ ò mọ́. Nínú àgbáyé níbi tí à ń tẹ tíra à ń kọ tíra. Nínú tàbá òun di bẹ́yìn náà ìsinmi wà ní Mùsàmà. Níbi kó gbórúkọ àti nǹkan tó wà nínú ẹ̀ tí ò ní bára wọn mu. Wàbẹ́yìn àlùmọ́bùnà wàlùmọ́ àná. Àti ìyàtọ̀ tí ó máa wà láàrin ìtumọ̀ àti tí wọ́n gbé kalẹ̀ síbẹ̀. Tahavastu kathiran qabla an akhtara li kitabi hadha isman. Ó jẹ́ ń wá ṣe sùúrù fẹ́ẹ́rẹ́ kí n ronú sí pé owó orúkọ ò lè rí fẹ́ sọ tí láti bá sọ. Lèyàhúnlá máa hálà kìtàbí àzáhárì Yorùbá fi àkbárì bèèrè ní Yorùbá. Kó máa rọ́pò síra àti dámẹ́sà níṣe yẹn. Káàgbọ́rò ẹ̀ mọ́. Wà kìtàbù ṣìfáàrì Yorùbá fi àkbárì fòkànháì Yorùbá. Àti tíra kíni. Ṣìfá Yorùbá fi àkbárì fòkànháì Yorùbá. Àwọn fúnpa àwọ̀ àwọn ní fíkíwù nílẹ̀ Yorùbá àgbọ́n yẹn náà mọ̀. Lèlè àlámi kàṣínáwí ìbùnú Màsánì. Ẹni tó ṣe àkbárù Yorùbá àzárù Yorùbá òun ló ṣe ìyẹn náà. Méjèèjì bùnú Màsánì. Àwọn méjèèjì mọ́ àgbọ́. Wàhúmà kìtà bàá ni. Àwọn méjèèjì tíra méjì ni. Bọ́lá ta lè yí máa sínú Nàìjà. Àìmọye ọdún ló ti kọjá lórí ẹ̀. Káàna yẹn yí mo fi tọ́lá bí yí mọ́ àlùbá ìtún ìdún ní jàdùwà. Àwọn tó ń ṣe wádìí wọ́n ń wádìí wádìí kò ṣàǹfààní kò sáṣeyọrí bẹ̀. Fàlà ájà. Kò ṣe mọ̀. Fàlà àzàhà. Orí kọ́dá bá pè ní fúláwà. Ó máa ń sáré yọ gbùrù. Fún bá tẹ̀sùrú ha àríyá. Tó bá ti yọ ta tó bá ti rẹ̀wẹ̀ báyìí àtẹ́gùn ó bá fẹ lọ. Wàrúbá Yẹ̀zúlú Bìlẹ̀láj Fàyúsùbí fi kábàrí káàlì. So Àzárù Yorùbá Yorùbá ń tiẹ̀ òkìtì. Tátẹ́gùn bá ti fẹ́ yóò gbà lọ. Yẹ̀zúlú Fàyúsùbí fi kábàrí káàlì. Yóò bá di ọ̀rọ̀ àná. Lézàlì kàsàmẹ́tò hazal kìtàbà nà sí Màsọ́bà fi àkbárì l'Islam wà ọ̀làmọ́ ìbílẹ̀ ní Yorùbá. Òun ló jẹ́ ń sọ tíra tí mo fẹ́ sọ yìí tí mo fẹ́ ṣe yìí tí mo ṣe yìí ní Nàṣímù Sọ́bà atẹ́gùn òwúrọ̀ tó ń fẹ́ ìgbà onílẹ̀ mọ́ tí atẹ́gùn yìí ò ní fẹ́. Jàmá kò ní ìwà àdáwò máa yóò dìlábù nínú kìtàbẹ́ yìí. Ní ìta nídìí ń wakọ̀ rí. Ṣé wà á mú nǹkan tí mo fẹ́ mú? Á lọ fún ọgbà. Àfáà inú àfáà níbàdàn. Bùbákìrì bọ́nà kọ́ sí sáhìbù kùrúsì. Ọmọ alága níbàdàn. Àfáà inú àfáà níbàdàn ọmọ alága. Bàbá sọ ìtàn ẹ̀ síbí. Bàbá sọ ìtàn. Ó lọ kéwú ní ìlọrin. Ó lọ kéwú ní ìlọrin. Àfáà wà nígbàdàn. Àfáà wà nígbàdàn. Àìmọ̀ nígbà tí wọ́n pa ìtàn mẹ́ lójú tó mọ̀ kò jẹ́ kó mọ̀ pé ó lọ kéwú ìlọrin. Nígbà tí wọ́n pa ìtàn mẹ́ lójú tó mọ̀ kò jẹ́ kó mọ̀ pé ó lọ kéwú ìlọrin. Ọmọ alága yìí. Ọmọ alága yìí. Ọ̀dọ̀ àfáwo lóyìn. Ọ̀dọ̀ àfáwo lóyìn. Nílọrin. Nílọrin. Ló ti lọ kéwú. Ló ti lọ kéwú. Ó wá kéwú tán. Ó kéwú tán. Ó ń darí bọ̀.
O dari lo le. O wa gbo na seyin. O wa gba ona seyin. Nigba to gbo na seyin. Ara seyin wa ri pe ah. Imore. Ara seyin wa ri pe imore. Na ba ni ko duro ko ko awon ni ke o. O duro ko ko awon ni ke o. O ba ni ah. Ke o to ndide nle to n loko. Ale ilmu yuta wala yati wala ilmu ya'alu wala yu'la ale eyan o to mimo lo ni imo o ni so pe ki mama wa iwa o ni ni ki mama wa iwa Nipa be. Ogbo eyan ara seyin. Ohun lo ke un lorin. Ti ke un yen ba wun yin. E ka lo badan. Lo ba ni ke u wa ke la ke nkan wa o. Bo ba wun yin e ka re lu wa. Ah, tu, e ti ba mi mo. Oh ya. Sheikh Adam ba ko. Adam ba ko. Wa ba da si laruba wa. Allahu akbar. Ba ma yebisu. Tarawo. Laruba ko ni afani bi ko. Wa ka do da. Wa ka. Wa ba Yoruba wa ka Yoruba. Wa ka Yoruba. Ah ba yi si laruba wa baba se na mo ba yi si laruba wa le leli mi haqqan garajina nasiru kọle de laruba itan ko won gbo yi ba se kọle de laruba wa bi ko si raka kanu e rakaka o si rakaka ninu e won so pe lo wi won so pe ki lo wi won ni mo pe ajemi leni to ko won ni mo pe elede yoruba kan abi elede mi kan lo ko ki se laruba wa Wọ́n pẹ́ ọlá fún. Fún ọlá tó ti ní tẹ́lẹ̀. Láti sọ nǹkan tó kọ́ ni. Wọ́n bá sọ sí èdè Lárúbáwá tí ọmọ Lárúbáwá ó gbọ́. Múrú ẹ̀wá.
السميع العليم علينا يا مولانا انك انت التواب الرحيم وفقنا واجعلنا الى الحق والى الطريق المستقيم فلا تؤاخذنا ان نسينا اخطانا ربنا تقبل منا انك انت السميع العليم الفاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم